في إخواني إخواني بابني بابا مين بامي أتامي أني ليني أجي على أتامي بيكوب ما أتامي Oda ma gani adun le mo mo raye lo de mo dupe fun Olorun ma ko fa kidin ma ko ma ko nse lori akan bi a ba mi akan bi ti Olorun ni je ko ku mo loju awa na ni ku sonu lowo e ba ba asha wa ni ku po leyan asha wa o olupa gbe ma gba gbe ba losu Ndeni agbe ma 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 laaye Ama agbe gba losun omo lupa saki Agbe omo lona ti ti sakeke o baba mi la agbe mo lo lati kafaja Akabi omo lona ti wa wa be mo edidi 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 senu agbe jeje je omo lo lati bu feti mo Many kege ko bale bale ogun ni won ton lowo oba jagba ni gbon ni won mo le lo si o ma re lu abe oloko ni ko ye o ma gbon yun kabesi aka bi ogun se ki hun ki ani ki yanu ni agbe o ma da ko da ko le agbe o ma da bo da du o ma da do da do mo foko na re mu gbere eda omo kan le ko bo ki do kasan Nemo jawe tutu bodo lenu mado yi kanu dua lodo do biribi Ije ni agbe mado yi kan lodo do mamo ti na do do mi o ma re lu abe gbe ji ni agbe omo ba yam Agbe omo lo la ti ka tewo O yo mo lu lu pa sa ki agbe omo agbe gba lozu Agbe omo lo lati isakeke o ba mi akan bi omo lo lati kabaja le omo lo lati wa kwa be mu o didi didi zeni abe jeje je mo lo lati bu feti mo agbe omo lo lati isakeke so raye olopo lupon ajo ni ko yo ma gba ti awon te ba mi ya bi lo lo o kari olota e ki o ma O ma leri iku ogun gbagba mo kale ogun wo ma bati eyo iko yi oro ogun apa oro ogun ogun to lo ogun ajaweyin akabi uni le nule oni ko iwu mi gbe ogojoju ma mule baba yin su mi lo gbele gbegbe gbeju gbegi gbede de lalupan baba yin gbe bade won gbe akimarin ba won gbawe Àwọn tí ń sáládì ò ṣe lépo, elépo ààrẹ lé, aládì àgbẹ̀ gbẹgbà rẹ̀, àgbẹ̀ ìgbìlọ̀ ìgbìlà àmọ̀ ìjánlé bàbá tó bí ọlọ́mọ, ìkòyí ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀, ọmọ pé rípa méje. Kèébi ni títí kọ́bì ni fọ́gbọ́n ni fi kọ́ni. Ìkọ́ni pa fún mi bàbá mi, bàbá mi, àtàbí àní.